àfa gbogbo ní jìbìtì àfa tó ẹ fi ń jẹ́ wọn ó fojú rédèrèdè tí ń bẹ lára ti yín gbogbo àfa tí ń bẹ láyé ọlọ́wọ́n palẹ̀ yín mọ́. ẹ̀yin tí irúṣẹ́ ìtukù lọ́wọ́ yín ọlọ́wọ́n ó tú àṣírí. gbogbo tẹ̀ fi ṣe pákéjì ẹ̀ lọ́jú lẹ̀. gbogbo tẹ̀ fi ṣe pákéjì ẹ̀ lọ sọ ọ́ lẹ̀. àwọn fake life. àwọn fake life. ẹ wà fojú tí ọ̀dà wọ ẹni tó ṣe pé ń lọ tiẹ̀ wọn aláwọn yẹn. àwọn ọ̀já. àwọn ọ̀já. àwọn ò sì ní já. àwọn ò ní já o bẹ́ẹ̀ ti já náà nù tẹ́ ẹ já tó ẹ já sí. èkejì kálukú ó sì kìlọ̀ fọ́ mẹ́ẹ̀ ẹ bá wọn sọ̀rọ̀ ìyá àti bàbá ẹ ṣe wáàsí fún wọn gbogbo àfáà ẹ dákun ìbẹ̀rù Ọlọ́run ni ẹ fi bọ́ àwọn ọmọ yó. bẹ́ẹ̀ni ìbẹ̀rù Ọlọ́run àti ìwà dáadáa tara ti yín náà káwọn ọmọ kéwìn yín ọmọ rí. ẹ wo kọ́ ẹ fi ìbẹ̀rù Ọlọ́run sí wọlé ẹ wo kọ́. iná kọ́. ìgbọ̀tọ̀ ṣé bẹ́ẹ̀ yóò sì mọ sẹ́yìn dáná tẹ́ni máa kó wá fún wa ìkó kókó wá fún wọn. wọ́n kàn kọ́ọ̀fù náà wa. ẹ dákun kálukú bá ọmọ rẹ sọ̀rọ̀ ẹ sì ṣe dáadáa pẹ̀lú ara wọn ká sì fàdúrà kún ẹbẹ Ọlọ́run lé wọn lérí Ọlọ́run ṣàánú wa. gbogbo agbo Ìlọrin Ọlọ́run ò ní bó kọ Ìlọrin jẹ́.